Welcome to Leka Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to subscribe. Lovers all over the world, I really appreciate you. I appreciate you so far. Bẹ́ẹ̀ ṣe ń bá wa wo àwọn fídíò sí wa, tẹ́ ń bá wa likes, tẹ́ ń bá wa comment. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa share, ẹ máa bá wa share, ẹ máa bá wa share. Nǹkan tá fẹ́ discuss nínú fídíò wa ilé. Yorùbá bọ̀ wọ́n ní wípé àkórí nǹkan tá fẹ́ discuss wọ́n ní ìkìlọ̀. Ìkìlọ̀, tó bá ní ìkìlọ̀, warning. So ìkìlọ̀ ó ṣe pàtàkì. Ìkìlọ̀ ṣe kókó. Kò síbi téèyàn ò ti lè lò. Bọ́mọ bá ń lọ ilé ọkọ, wọn á kì í nílọ̀ wípé kó ní tẹríba láyé ilé ọkọ, kó pọ́n ọkọ lé, kó pọ́n ìyá ọkọ lé, kó pọ́n bàbá ọkọ lé. Ìkìlọ̀ ṣe pàtàkì. Ìkìlọ̀ ṣe kókó. Bọ́mọ bá ń rí ilé ẹ̀kọ́ tàbí tó bá ń rí ilé ẹ̀kọ́ sẹ́, bàbá rẹ̀ àti ìyá rẹ̀ á kì í nílọ̀. Ìkìlọ̀ ṣe pàtàkì. Ìkìlọ̀ ṣe kókó. Wọ́n á sọ fún wípé kó pọ́n ọ̀gá lé, gbogbo àwọn tí ó bá níbẹ̀ kó pọ́n wọn lé, kó ṣe jẹ́jẹ́, kó ṣe dáadáa. Àwọn Yorùbá dẹ̀bọ̀ wọ́n sọ wípé ẹni tá kì í nílọ̀ tí ò gbọ́, àbámọ̀ ní máa gbẹ̀yìn ọ̀rọ̀ irú èèyàn bẹ́ẹ̀. And then àwọn àgbà bọ̀ wọ́n sọ wípé àbámọ̀ kì í síwájú ọ̀rọ̀, ẹ̀yìn ọ̀rọ̀ làbámọ̀ máa ń gbà. Ẹni tá kì í nílọ̀ tí ò gbọ́, àbámọ̀ ni ó padà gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀. Àbámọ̀ ò ní gbẹ̀yìn ìwọ àti èmi, àbámọ̀ ò ní gbẹ̀yìn gbogbo wa o, àbámọ̀ ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa o. Wọ́n ní ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ tó ṣe bí òwe o. Fèrè ọlọ́dẹ, tí ọlọ́dẹ bá ń fọn fèrè, ìkìlọ̀ ni fún ajá. Ìkìlọ̀ ni fèrè ọlọ́dẹ fún ajá. So tájá ò bá sì ti gbọ́ fèrè ọlọ́dẹ, wọ́n ní yóò sọnù ni. Àbámọ̀ kì í síwájú ọ̀rọ̀, ẹ̀yìn ọ̀rọ̀ náà ni máa gbà. Ìkìlọ̀ ṣe pàtàkì. Ìkìlọ̀ ṣe kókó. Tán bá kí èmi àti ẹ nílọ̀, ká tẹ́tí ká gbọ́. Ìkìlọ̀ ṣe pàtàkì. Ìkìlọ̀ ṣe kókó. Wọ́n ní ẹni tá kì í nílọ̀ tí ò gbọ́, bó pẹ́ títí irú ẹni bẹ́ẹ̀ yóò fi iná rara. Ọlọ́run má jẹ́ kémi àti ẹ ká fi iná rara. Ìkìlọ̀ ṣe pàtàkì. Ìkìlọ̀ ṣe kókó. Bẹ́ẹ̀ ni ìkìlọ̀ ṣe pàtàkì nínú ìgbé ayé ọmọ ẹ̀dá, because ẹni tán bá ìkìlọ̀ jẹ́ ìsítí, ìkìlọ̀ sì tún jẹ́ ìtọ́nisọ́nà, because tán bá kíyàn nílọ̀, á síyàn létí. Ìkìlọ̀ máa ń láyàn níyè. Ìkìlọ̀ máa ń jẹ́ kí èèyàn rántí pé rántí ọmọ ẹni tí ìwọ ṣe. Ìkìlọ̀ ó ṣe pàtàkì. Ìkìlọ̀ ó ṣe kókó. Fún ìdí èyí, èmi àti rẹ, ẹ jẹ́ ká máa rántí ìkìlọ̀, torí ìkìlọ̀ ṣe pàtàkì. Ìkìlọ̀ ṣe kókó. Ẹ jẹ́ ká máa rántí ìkìlọ̀. Èmi àti àníjìn sọ́fín ayé o. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ channel wa yìí, ẹ bá wa likes àwọn fídíò wa, ẹ bá wa comment. Tẹ́ bá ti ń bá wa likes, tẹ́ ń bá wa comment, tẹ́ ń bá wa share, iná ló máa jẹ́ kóríwú, ló máa jẹ́ kóríyá fún àwa náà. Ẹ ṣé gan ni. I really appreciate yín o. Thanks for watching.